Ire lónìí orí mi àbíre Tóyìn Àyìnmákù o. Happy birthday to you, long life and prosperity nígbà gbogbo kówó ọbọ̀ ọgbẹ́ kọ́mọ ọbọ̀ ọgbẹ́ nì wo oníkú yọ̀ǹgì ọmọ rẹ náà oníkú yọ̀ǹgì ọkọ rẹ oníkú yọ̀ǹgì nígbà kankan oore gbogbo kọ́mọ délé yín jẹun orí gbogbo wa la ó bímọ jù mélòó lọ láyé wa gan tí òbí kọ́tọ̀ wà láàbòsùn. We celebrate you today. Go to comment section, say something positive. Nígbà Tóyìn Àyìnmákù is our queen. We love you so much. Nígbà gbogbo, happy birthday to you. Máa sọ fẹ́ni tó bá fẹ́ ọ dénú pé Ọlọ́run rọ́kàn mi. Èmi ò pé kó kú. Tóyìn Àyìnmákù, Ọlọ́run rọ́kàn mi. Èmi ò pé kó kú.